kábíyèsí bóyá torí pé ẹ kì í ṣe mùsùlùmí ẹ lè má mọ̀ ẹn bá wa ṣe máa ń ṣe àwọn ipò wa nínú ẹ̀sìn. níṣẹ́ aláwọ̀kọ́ ni wípé ẹ̀yin gan bẹ́ẹ̀ ṣe wà wọn àwọn àríwọ́de lórí nẹ́ẹ̀tì tí wọ́n ní ẹ̀yin gan ìṣọmọ ilé ọ̀dọ̀ yín o wọ́n láwọn ọmọ yín rí ẹjọ́ sì ń bẹ́ ń kóòtù wọ́n ti yọ yín kóòtù ẹ̀ àpíì ni. sọ ẹ tí ẹsẹ̀ rẹ̀ ò tí ì dúró tó tún ń ìzù kwérì sẹ́nìkan. àwọn ọlẹ́yẹ yín tẹ́jọ́ wà láàfin tẹ́jọ́ ń ṣe oyè yín láàfin báyà lẹ́lẹ́ máa fún kwérì báwọn ń pè pé oyè ààfin ni. The Soun of Ogbomoso, Obaghandi Olaoye, has formally queried the chief imam of Ogbomoso, Sheikh Taliat Yunus Olashina Ailara, far failing to notify him before embarking on the recent Hajj pilgrimage to Saudi Arabia. The development comes amid the ongoing row in Ogbomoso Kingdom. The incident is the latest in a series of disagreements between the two leaders over the past few months. In a query dated June 10, 2024, according to the media, Olaoye expressed disappointment and concern over the chief imam's alleged breach of a pre-existing agreement. The agreement signed before Sheikh Ailara's appointment required him to notify the Soun before leaving Ogbomoso for any purpose, including religious duties like the Hajj pilgrimage. The query signed by the Palace Secretary, Toyin Atamu, also highlighted that the chief imam unilaterally appointed an acting chief imam during his absence, further violating the terms of the agreement and exacerbating the situation. The query reads in part, I refer to the earlier query issued to you with regards to your unbecoming and reprehensible conduct as Chief Imam Agba of Ogbomoso land and the need to desist from such conduct. You will recall that on your appointment as Chief Imam Agba of Ogbomoso land, you signed an undertaking and agreement which you agreed will be binding on you. In the said undertaking, you unequivocally undertook to inform the Soun of Ogbomoso before traveling outside Ogbomoso. However, we have been informed that you are currently in Mecca on a holy pilgrimage without notifying the Soun. This is a clear violation of your undertaking. Secondly, you agreed not to appoint any surrogate during your tenure without the approval of His Royal Majesty, Soun of Ogbomoso. The ongoing feud between the Soun of Ogbomoso and Chief Imam Sheikh Ailara has its roots in a legal dispute that began when Ailara sued the monarch and the Soun in council to challenge the attempt to remove him from his position as Grand Chief Imam. Ailara, who was installed in November 2021 under the previous Soun, claims his appointment was legitimate and in accordance with Islamic principles, having been sanctioned by the Surah Committee of Ogbomoso's Muslim community. However, the dispute escalated after the new Soun's ascension to the throne in September 2023, who contested Ailara's continued tenure as Chief Imam. Ailara's legal action filed at the Oyo State High Court aims to secure his position and highlights a significant conflict between religious independence and traditional authority in Ogbomoso. Through his lawsuit, Ailara emphasizes the need for adherence to Islamic principles in the appointment of imams and seeks judicial intervention to safeguard against what he considers as unlawful attempt by the Soun and his council to remove him from office, underscoring the importance of upholding religious autonomy in the face of traditional authority. Kábíyèsí bóyá torí pé ẹ kì í ṣe mùsùlùmí ẹ lè má mọ̀ ẹn bá wa ṣe máa ń ṣe àwọn ipò wa nínú ẹ̀sìn ẹ lè má mọ̀ ṣùgbọ́n màá fi jọ ń tẹ́ ẹ mọ̀ dáadáa ẹ̀yin náà mọ̀ tún mọ̀ GO ẹ mọ̀ general overseer ẹ mọ̀ àwọn parish pastors ẹ mọ̀ àwọn area pastors ẹ dẹ̀ mọ̀ ìtumọ̀ district pastors gbogbo ẹ̀ ló yé yín dáadáa. Báwo ni àti area pastor àti district pastor àti parish pastor ìmọ̀ wo ni wọ́n lè ní ipò wo ni wọ́n lè dé tí wọ́n fi máa ju general overseer lọ. Bẹ́ẹ̀ bá gbàgbé l'Amẹ́ríkà tẹ́yìn náà ti wá bí ìjọ yín ṣe kún tó bẹ́ẹ̀ ṣe làmìlaka tó ẹ mọ̀ pé ẹ̀ tó yí mí di pastor Adébóyè lójú ẹ kúnlẹ̀ sọ́dọ̀ ẹ̀ tadétadé nígbà tẹ́ ẹ di Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Complain
kò sì sí tí ò já complain tóra gbà pé ìlànà ẹ̀sìn yín ó sọ pé kẹ́ ẹ kúnlẹ̀ tòun ti adé Ògbómọ̀ṣọ́ lórí fún pásítọ̀ Enoch Adéjàre Adébóyè. àbínú ẹ wá wò tẹ́yìn bá lè ṣe bẹ́ẹ̀ fún ẹni tó jó lórí ẹ̀sìn yín àwọn ọmọlẹ́yìn tèmi wá ń rí mi fín èmi ní general overseer Islam gbogbo Ògbómọ̀ṣọ́ kábíyèsí general overseer Islam gbogbo Ògbómọ̀ṣọ́ èmi ni bẹ́ẹ̀ bá ń wá Adébóyè àwọn mùsùlùmí káàkiri l'Ógbómọ̀ṣọ́ tẹ́ ẹ̀ bá rí kábíyèsí ìmámù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ là ń pè bẹ́ẹ̀ ṣe rí gbogbo àwọn àfáà tí wọ́n wá wájú yẹn wọ́n dàbí parish pastors bó ṣe wù kí ọjọ́ orí wọn tó wọn ju area pastor lọ bó ṣe wù kí ipò wọn tó wọn ju district pastor lọ lẹ́gbẹ̀ẹ́ general overseer torí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ni kọ̀ọ̀kan nù wọ́n bá wádọ̀ yín tí wọ́n rú ìkúwì ẹ dá wọn padà sọ́dọ̀ èmi tí mo jọ́ga wọn bí wọn bá gbà mí lọ́gàá yẹn fi wọ́n lẹ̀ ń gbò bá yọ lọ́wọ́ dájọ́ láàrin gbogbo wa ẹ fi wọ́n lẹ̀ kábíyèsí kò lè tó bẹ́ẹ̀ ẹ má dára yín láàmú mọ́ kábíyèsí ẹ̀yin lè ń dára yín láàmú. mo rí àwọn sẹ́ǹdì sí mi kí ni query bóyá lórí ọ̀rọ̀ bọ́n ṣe lọ hajj bọ́n ṣe yọ mufti ẹ má gbàgbé o wípé mo fẹ́ kẹ́ kíyèsí nǹkan mẹ́ta ní ọba Soun Christian nìyí o ó ṣeé ṣe kọ́rọ̀ ẹ̀sìn wa kọ́ mọ́ yé yín ẹ sì pẹ̀lẹ́pẹ̀lẹ́ tẹ́ bá fẹ́ máa dá sí ọ̀rọ̀ ẹ̀sìn wa ẹ sì pẹ̀lẹ́pẹ̀lẹ́ torí kò sí bẹ́ẹ̀ sì dá sí lọ́nà àjà táwọn èèyàn ò ní rò bí nítorí pé ẹ jẹ́ Christian lọ́jọ́ ìgbégbèsè tẹ̀ gbé number one tí wọ́n fẹ́ pín ṣàkíyèsí sí ẹlẹ́ẹ̀kejì ìjà ń bẹ ńlẹ̀ tẹ́lẹ̀ o tí ẹjọ́ sì ń bẹ ń kóòtù wọ́n gbé yín lọ sílé ẹjọ́ pé ẹ lẹ́tọ̀ọ́ àti yọ àwọn ẹjọ́ ń bẹ ń kóòtù ẹ tún wá ń lọ ìzù query mo fẹ́ kẹ́ wo abala kejì yẹn náà dáadáa ẹlẹ́ẹ̀kẹta ìyẹn lọ jọ́sìn ọ lọ ṣẹ̀sìn ọ yàtọ̀ sí culture o ẹ jọba lórí ẹ̀sìn wa o kò sí ọba náà lórílẹ̀ ayé yìí tó ní agbára kankan àbí àṣẹ kankan lórí ẹ̀sìn wa Ọlọ́run tàbí ànábì nìkan kò nídìí Dr. Tolhat Yunus kò nídìí àti gba permission lọ́wọ́ yín nítorí reason mẹ́ta reason aláwọ̀kọ́ ni wípé ẹ̀yin gan bẹ́ẹ̀ ṣe wà hùn àwọn àríwọ̀dé lórí nẹ́ẹ̀tì tí wọ́n ní ẹ̀yin gan ìṣọmọ ilé ọ̀dọ̀ yín o wọ́n láwọn ọmọ yín rí ẹjọ́ sì ń bẹ ń kóòtù wọ́n ti yọ yín kóòtù ẹ̀ àpíì ni ṣe tí ẹsẹ̀ rẹ̀ ò tí ì dúró tó tó ń wíṣù query sẹ́nìkan ẹ wò dáadáa. Number 2 ó ní wípé ẹ lẹ́tọ̀ọ́ àti kọ query yìí torí pé Christian nìyí gẹ́gẹ́ mo ṣe sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹni tẹ́ ẹ sì kọ́ sí ẹ̀ ń bá jà tẹ́lẹ̀ wọ́n ní inú ẹ̀sìn rẹ̀ ní bí yín àbí ọ̀rọ̀ ẹ̀sìn rẹ̀ ò yé yín. Number 3 ó yẹ ìsinmi ó yẹ kẹ́ ẹ jẹ́ kí ìfẹ́ wà kẹ́ ẹ ti kóòtù dì náà kẹ́ ẹ parí gbogbo tí ń bẹ ńlẹ̀ kẹ́ ẹ parí ẹ̀. ẹ lọ ronú dáadáa ọba Soun tá a lọ́ba náà nílùú Ògbómọ̀ṣọ́ tọkọrú query bẹ́ẹ̀ rí. ẹ má gbàgbé orin pé nílé yìí náà wọ́n ti yan ọba kàtà tó yọ. ẹ má bọ̀ ó kọ́ lé yẹn jẹ́ ẹ sì má ba ipò Soun jẹ́ àrùdù sí èèyàn lọ hajj gẹ́gẹ́ bí Imam mùsùlùmí kò sí ọba kankan tí Islam ń bẹ lọ́wọ́ rẹ̀ àbí lábẹ́ rẹ̀ kódà àwọn ọba Mẹ́kà Islam wa kò sí lábẹ́ wọn. ṣé ìmáàmù yóò kọ́kọ́ máa gbàyànjá lọ́wọ́ yín kó tó kírun wákàtí 5 àbí yóò wà gbàyànjá lọ́wọ́ yín kó tó kí jímọ̀? ẹ̀sìn wa ara ẹ̀tọ́ wa ni tí agbára ìjọba gan ọ̀ka láti sọ fún ayé pé a gbọ́dọ̀ ṣe dẹ́sẹ̀ pé ìjọba ní gbogbo wa wà lábẹ́ rẹ̀. òfin ìwo lẹ́rù bẹ́ẹ̀ níná òfin ìwo lẹ́ní tó ju òfin Nàìjíríà lọ fundamental human right freedom of religion kò sí òfin àfikán tó ju òfin Nàìjíríà lọ. tẹ́ ẹ mọ́fin táwọn ẹgbẹ́ Islam bá ṣe
tábà bá fẹ́ sọ nípa pé bóyá òfin kan bẹ́ẹ̀lẹ̀ kápẹ́ bá gbófin irú ẹ̀ kò débi ẹ̀sìn wa o. Islam ni Imam ń ṣe, Islam là ń ṣe, ara Islam ni hajj kìí ṣe ara culture. Ẹ jẹ́ ọba lórí Islam tẹ́gbọ́ ẹ lè jẹ́ ọba àlú o. Tẹ́ bá fẹ́ ṣe ọba àlú yín kódà Nàìjíríà gan tó jẹ́ aláṣẹ ìjọba Nàìjíríà tó jẹ́ aláṣẹ ọ̀làgbára lórí Islam wa, ó fún wa láàyè Islam wa ká sí. Kábíyèsí ariwo ti pọ̀ jù lórí yín. Láìpẹ́ tẹ́ ẹ bá ṣọ́ra gbogbo àwa mùsùlùmí máa jáde. Ìmáàmù tọ́lọ́ yàn fún yín ń bẹ̀ yẹn, tọ́lọ́ yàn fún yín ní Ògbómọ̀ṣọ́, ìmáàmù gbogbo àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá ni. Tí nǹkan kan bá ṣe kò sí ìlú náà láti ní jáde láti sọ fún ìjọba. Kódà tẹ́ ẹ bá lọ rọ ntẹ́ǹsì ìfún yín ju ọ̀sẹ̀ kan lọ, àwa mùsùlùmí ilẹ̀ káàró òjìrè á jáde, á wà tọrọ lọ́dọ̀ ìjọba pé kó stop yín. Bóyá mo bá ṣe ni kó yọ yín, àbí kó fún yín lànà bẹ́ẹ̀ ṣe máa ṣe, bẹ́ẹ̀ mọ ìlànà tó yẹ kẹ́ máa tẹ̀lé. Ẹ má dogun ẹ̀sìn ẹlẹ́ àwọ̀ ọ̀jágun ẹ̀sìn o, a ṣe wàhálà o, kò sígbà kan tí mùsùlùmí máa fa wàhálà o. Mo dẹ̀ sọ fẹ́yìn ẹ mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́ náà yìí pé kì í sọ̀rọ̀ wàhálà lèyí. A fún ọba ní ọ̀sẹ̀ kan péré, ó kó ọ̀rọ̀ ẹ̀jẹ̀ àrífín náà ní kí wọ́n máa sọ pé ẹnìkan sọ fún òun kó tó lọ ájì. Ta ni ọ́? Ta ló ń tọ̀hún? Tó máa gbàyànjá lọ́wọ́ rẹ̀ láti ṣe Islam tí a. Ọba kankan ò jẹ́ ọba lórí Islam wa. Ẹ lè jọba lórí ìlú tá a jọ wà. Ẹ sì ju òfin Nigeria government lọ. Òfin orílẹ̀-èdè Nigeria constitution ẹ jù lọ. Òfin gangan ó gbé ètò kalẹ̀ láti help hajj kó lè rọrùn. Ẹ̀rọ alẹ́ nìkan ọ̀gbà permission ẹ fún kwérì yín ẹ lọ fi pamọ́ sọ́dọ̀ ara yín. Àgbọ̀dọ̀ tó rú pé kìí sí pé ọ̀rọ̀ pé kìíní kankan pé bóyá wọ́n tọwọ́ bọ àṣẹ yín nínú ta ni yín wájú Ọlọ́run. Ṣé pásítọ̀ chọ́ọ̀chì yín ẹni fún kwérì pé kí ló dé tó fi travel? Mo wá pé gbogbo ẹ̀yin mùsùlùmí l'Ógbómọ̀ṣọ́ ẹ jẹ́ kí orí yín ó pé gidi lórí ọ̀rọ̀ èyí. Ẹni ó bá support ní tó bá ṣe yóò sórí burú ni, ọ̀rọ̀ rí ó dàrú ni níwájú Ọlọ́run. Ìyẹn lọ perform hajj ṣé nítorí pé àwọn èèyàn wá pariwo wọ́n wá kí bí wọ́n ṣe wá kí Olúwo kí ni ń bí inú gan. Wọ́n á pera rẹ̀ ní mùsùlùmí ẹ̀ gbọ́dọ̀ support irú ẹ̀ o. Wọ́n ní síkọ̀ yẹn kọ́ sọ olóyè ọba, àwa ni olóyè ọba. Wọ́n ní kẹ́ ẹ mà sí ni àìsàn olóyè ọba, àìsàn olóyè ọba o rárá o. Ẹ̀sìn wa kò sí lábẹ́ ọba sẹ́, mùsùlùmí ò sí lábẹ́ ọba. Àmọ́ tá a bá jọ wà ń lò wọ́n fi yín ṣe ọba iyì, wọ́n kàn kì í ṣe ọba òfin, kì í ṣe ọba aláṣẹ péré tí ń bẹ Nàìjíríà náà ní ìjọba. Chairman local government kì í ṣẹgbẹ́ ọba níbi ọ̀rọ̀ òfin àti àṣẹ débi pé a máa tọwọ́ bẹ̀ sí wa. Nígbà tí ẹ ti jẹ́ Christian ẹ yọ̀lẹ̀ tọ̀ ìmọ̀ràn tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nù. Kò sí báwọn èèyàn ó sì máa gbọ́rú ọ̀rọ̀ yìí tí inú wọn máa dùn. Tẹ́ ẹ bá rẹ́ nìkan tó bá nínú òun dùn àmọ́ náfìkì ni. Bínú bá ń bí ọ sí Dr. Talat Yunus Imam Ògbómọ̀ṣọ́ kan ṣoṣo tí ó sì sí ẹnìkan tí ó gbé ṣubú. Tínú bá ń bí ọ sí kése bí irú ọ̀rọ̀ báyìí. Ìyẹn tí á jí Ọlọ́run dé ní àṣẹ tọ́lọ́run ìpèpè tọ́lọ́run lọ dáhùn rẹ̀. Ẹ wá ní kó máa dáhùn kwérì. Imam má dáhùn kwérì ẹ̀ ń bá fẹ́ lọ sí kóòtù kọlọ kóòtù. Àdẹ́mọ́rọ́ ẹ̀yin ajàfẹ́tọ̀ ọmọnìyàn tẹ́ ń bẹ lọ́yọ̀ state ẹ gbé ọba ìgan lọ sílé ẹjọ́ kẹ́ ẹ sọ fún pé kò gbọ́dọ̀ ẹ̀yin ará Ọ̀yọ́ state náà nìyẹn kò gbọ́dọ̀ dá sọ́rọ̀ ẹ̀sìn bá mọ́ kọ́ mọ́ bàá máa dájà alẹ́ kí ilé ẹjọ́ kó sọ fún pé kò gbọ́dọ̀ dá sí ọ̀rọ̀ ẹ̀sìn bá mọ́ lọ́ba pàṣẹ fáwọn ará ṣọ́ọ̀ṣì rẹ̀ bọ́ bà gbó. ẹ̀rí wàá fi ni o àwọn ọba ń bẹ tọ́pọ̀ tó fún Islam lápàlẹ́ kò sẹ́nìkan tó rí wọn fín àdẹ̀jáde sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí sí wọn. Ṣùgbọ́n tí èèyàn bá mú tó bá bẹ̀rẹ̀ sí máa orí ẹ̀sìn wa fín ń sọ pé bí ìgbà pẹ̀sìn ò sí àbábùkù bẹ lára ẹ̀sìn àbí ẹ̀sìn wọn máa ń ṣe kò nídìí àti gba ìyọ̀ǹda kankan lọ́dọ̀ yín ó lè bù yín gbọ́ kábíyèsí mọ̀ ń lọ ájò oyún tọ́rẹ̀ bá ń bẹ láàrin yín tẹ́ ìgbéra yín lọ kóòtù lè bù yín gbọ́ gbogbo ìwé àwọn gbogbo yóò gba ìyọ̀ǹda lọ́wọ́ yín fún kíni
tọ́rẹ̀ bá ń bẹ láàrin o lè bòyìn gbọ́ pé kábíyèsí o mo fẹ́ travel gẹ́gẹ́ bí ọ̀rẹ́ sọ́rẹ̀ ṣùgbọ́n nígbà tó yẹ pé ìgbéra yín lọ ilé ẹjọ́ ẹlẹ́ẹ̀ẹ́sẹ̀ ti pánẹ́ẹ̀lì ẹ̀yọ́ ìsọmọlé ayélujára gbogbo oríṣiríṣi ọ̀rọ̀ náà ń gbé wá báyìí tẹ́yìn náà ń wẹ́kọ̀mù ẹ̀ rí bí ìyín ṣe tó nígbà tẹ́ ẹ̀ dá wọn tí wọ́n ń fọ gbólóhùn àbùkù kọ́tàlùkọ́ lọ rè mọ̀ dáadáa yìí pé kò sí ẹnìkan tó bá ya wèrè lókù ní Islam náà tako Dr. Yunus Taliat oyè Islam oyè Imam kì í ṣe ilé alára lónìí o wọn èfi lé tó wọn máa fi máa tó wọ́n sì máa ń fi àṣẹ ìjọba Islam tí èyí ṣẹbọ tí èyí lọ ṣọ́ọ̀ṣì àṣẹ ìjọba Islam tí ó mọ̀ ju Islam nìkan lọ wọ́n máa fi tò tòǹgbà bẹ́ẹ̀ ta ló láṣẹ Islam ṣe pásítọ̀ tọ́jọba ní Ògbómọ̀ṣọ́ ló láṣẹ Islam ni àbí ọba tí wọ́n ṣe ìrúbọ fún kó tó dórí oyè ta ni gọ́ọ̀mẹ̀ntì gan ọ̀gbọ́dọ̀ sọ pé òun fẹ́ ìzùkú èrè bá a ṣe wà ní ìsìn bí màmú ṣe wà ní ìsìn kìí ṣe olóyè tí gọ́ọ̀mẹ̀ntì lè sọ pé ó ṣe ṣe báyìí gọ́ọ̀mẹ̀ntì fúrí wa ká máa ṣe sí wa àwọn olóyè yín tẹ́jọ wà láàfin tẹ́jọ ń ṣe oyè yín láàfin báyà lẹ́lẹ́ máa fún kwérì báwọn ń pè pé oyè ààfin ni gbogbo ẹ̀yin mùsùlùmí níbikíbi tẹ́ bá rí ẹwà bí ṣe rí nù o ẹ má gbé Islam dé abẹ́ ààfin kankan àfààfin tó bá jẹ́ pé ààfin yẹn náà ààfin Islam ni bólúwo ṣe rí nìsín wọn ò wé ńlá wà ní àṣà wa ni olúwọ̀sẹ̀ yóò wé ńlá wà ní kò sí gbọdọ̀ mọ́ lọ́ọ́ jímọ̀. The Soun and Chief Imam have been in the supremacy battle in the last few months. Justice KB Olawiyin of an Oyo State High Court sitting in Ogbomoso has barred the Soun of Ogbomoso, Obaghandi Olaoye, and kingmakers from removing the Chief Imam, the town, Sheikh Taliat Yunus Ailara. The Soun and Chief Imam have been in the supremacy battle in the last few months. Muslims in the town who referred to themselves as registered trustees of Ogbomoso Muslim Youth Forum had taken the traditional ruler and the kingmakers who are members of the Soun in Council to court over the planned removal of the cleric. The case with the suit number HOG/31/2024 filed at the Oyo State High Court Ogbomoso Division as registered trustees of Ogbomoso Muslim Youth Forum as plaintiffs, while the Soun and the Soun in Council are the defendants. The judge in his ruling barred the defendant/respondent, whether by themselves, their agents, previous officers under their control, or any persons acting on the instruction of the defendant or respondent, from suspending or removing the holder of the office of Grand Chief Imam of Ogbomoso land in the person of Alhaji Yunus Olusino Ailara, or in any way disturbing or tampering with the office of Grand Chief Imam of Ogbomoso land, pending the hearing and determination of the motion on notice. The defendant/respondent and their agents, servants and or previous and or any persons acting under their control or on their instructions are also restrained in the interim from doing anything under any guise whatsoever to interfere with or impede the Grand Chief Imam of Ogbomoso land from carrying out the functions and duties of his office as Grand Chief Imam of Ogbomoso land, pending the hearing and determination of the motion on notice filed herein. I put on record that I have taken judicial notice of the full names of the Grand Chief Imam of Ogbomoso land as Alhaji Taliat Yunus Olashina Ailara, and that of the one defendant respondent as His Imperial Majesty Obaghandi Afolabi Olaoye, Orumogegedi III, the Soun of Ogbomoso land. The hearing of the motion on notice, dated and filed 26/6/2024, is adjourned to 1/7/2024.